an association. Research has confirmed that poor oral health can lead to you having low birth weight. Premature birth has a link with poor oral health. Even spontaneous abortion. So, are you shocked? I am shocked. You should be shocked. This is to tell you that we need to pay close attention to our oral health even during pregnancy. All right. I'm sure a lot of people are like, what's the link? Yes, we will start. Pregnancy is a physiological state. When a woman is pregnant, pregnancy is not a disease. No, it is a normal physiological state. It's not a diseased state. However, during pregnancy, there is an interplay of hormones. So these hormonal interchanges, hormonal imbalances, has a lot to do when it comes to the oral health status or oral conditions, as the case may be. During pregnancy, there is an increased estrogen and progesterone level. Estrogen and progesterone are normal, they are pregnancy hormones, so they are on the increase during pregnancy. And this estrogen and progesterone, they affect the gum in a certain way. Number one, they cause increased permeability to the vascular tissues. I've just spoken English. Let me speak the one you understand. It means the hormones will increase the ability of the blood vessels to be readily permeated. So it increases vascular. There will be increased blood vessels production around the gum. So that's what I mean by saying it increases vascularity. And increasing permeability, it makes the vessels readily permeated, as in it makes it easily permeable. So it increases the permeability and the vascularity, and such that there will be increased blood flow to the gum. So during pregnancy, some of the things you see will include some people complain of bleeding, gum bleeding, is because there is increased vascularity and increased permeability of the vessels around the gum, so the gum bleeds readily. So a lot of pregnant women complain that when they are brushing, their gum bleeds. And another thing the estrogen and increased estrogen and progesterone would do is that it encourages the overgrowth of the gum tissue. So in some pregnant, and really it also makes the gum highly irritable. So an ordinary small accumulation of dirt, that's plaque and calculus, small accumulation of food debris that in a non-pregnant person would not come gingival tissue irritation, will cause irritation in the pregnant person. And as a result, the gum with increased vascularity and permeability will react. The gum will react, and there can be an overgrowth of the gingival tissues. We call it pregnancy epulis or granuloma. So you will just see as if your gum is growing bigger. That is as a result of the increased hormonal level and presence of irritation. Irritation now, I'm talking about food debris, plaque and calculus. So I've said something. The gum bleeds easily. The gum also increases in size, hypoplasia. Then, with that affectation, is the gum that holds the gum surrounds the tooth tissue in the bone.
Now, if there is gingivitis and the gum is inflamed, there will be a lot of things going on in the support system of the tooth. So it is not unlikely some patients also present with mobile teeth, because the tissues that are supposed to hold the teeth firmly in the bone are affected. So you can also see mobile teeth. Ẹ̀yin èèyàn wa, à ń sọ̀rọ̀ nípa ipò ìlóyún àti ọ̀rọ̀ ìlera ẹnu. Ohun tí mo ti sọ lédè Gẹ̀ẹ́sì ni pé ipò ìlóyún kì í ṣe ipò àìsàn o. Ohun tó jẹ́ ìṣẹ̀dá tó pé ni pé kí obìnrin lóyún. Ipò ìlóyún kò ń ṣe ipò àìsàn. Ṣùgbọ́n nítorí pé àwọn hòmónù tó wà nínú ara, nínú ẹ̀jẹ̀, àwọn hòmónù kan máa ń ga ní ìpele wọn nígbà tí obìnrin bá wà ní ipò ìlóyún. Àwọn hòmónù yìí wọ́n máa ń fa àwọn nǹkan kan nínú ẹnu, pàápàá jùlọ sí ara èrìgì. Wọ́n máa ń jẹ́ kí àwọn ọ̀pá epo tó ń gbé ẹ̀jẹ̀ wá sí ara èrìgì, wọ́n máa ń jẹ́ kí kán pọ̀ sí. Wọ́n tún máa ń jẹ́ kí báwo ṣe fẹ́ sọ eléyìí o. Wọ́n máa ń jẹ́ kí ẹ̀jẹ̀ yẹn tètè wọlé sí wọn lára. Wọ́n máa ń tètè ṣí ojúlẹ̀. Ẹ̀jẹ̀ yẹn máa wọlé dáadáa sí ara gọ́ọ̀mù. So ní ipò ìlóyún, ó ṣeé ṣe kí aláboyún kí èrìgì yẹn kó máa ṣe kíni, kó máa ṣẹ̀jẹ̀. Ṣé mọ̀ pé mo ti sọ wípé àwọn ọ̀pá epo tó ń gbé ẹ̀jẹ̀ wá sí ara èrìgì ó máa pọ̀ sí, ó dẹ̀ máa tètè ṣí ara lẹ̀. So ó ṣeé ṣe kí èrìgì kó máa ṣe kíni, kí èrìgì máa ṣẹ̀jẹ̀. Ohun tó tún máa ń jẹyọ ní pé ṣé rí àwọn ìdọ̀tí tí ń bẹ́nu ẹnu wa, àwọn oúnjẹ àjẹkù tó ń há sáàárín eyín tó ń há sí gbogbo àárín èrìgì káàkiri. Tó bá jẹ́ ẹni tí ò lóyún ni, àwọn ìdọ̀tí yẹn ò ní fa nǹkan kan, ó lè má tètè fa jàǹbá fún èrìgì. Ṣùgbọ́n nítorí pé omi ra yẹn, hòmónù, ó ti ń affect èrìgì yẹn, ìdọ̀tí díẹ̀ báyìí èrìgì yẹn máa gbaná jẹ ni. Òun ló ṣe dé pé ní ẹnu àwọn aláboyún, àwọn ìrírí ta tún máa ń rí ni pé èrìgì yẹn ó lè wú àbí kó tóbi sí ju bó ṣe yẹ lọ. So ohun tó tún wá ṣẹlẹ̀ ni pé ṣé mọ̀ pé èrìgì ló so eyín mú, inú egungun ni eyín wà, èrìgì ló so eyín mú. Tí èrìgì ò bá wà lálàáfíà, tí òun ò dúró déédéé, nígbà tó bá yá ó ṣeé ṣe kí eyín kó máa mì. So kí èrìgì kó máa ṣẹ̀jẹ̀, kí èrìgì kó pọ́n rẹ̀rẹ̀, kó tóbi sí, kí èrìgì kó tóbi débi pé ó ń ṣẹ̀jẹ̀, tàbí kí eyín kí ó máa mì, ó jẹ́ àwọn nǹkan tí a lè rí ní ẹnu aláboyún. Ẹ jẹ́ ká mú mi díẹ̀ náà, ká dátọ́ mi. Let me tell you my love story. I met this very handsome dude. He was everything I've always wanted in a man. 6 packs, tall, handsome and rich, but he had very bad mouth odor. I was almost giving up when I shared my worries with my friend, a dentist. She told me there's a remedy to bad breath. Not just bad breath, but also cavities, gum diseases, cracked or broken teeth, sensitive teeth, periodontitis, and several other oral problems. However, she strongly advised that we brush our mouth twice daily, after breakfast in the morning and before sleeping at night. She also told me that we should make it a priority to visit our dentist for dental checkup at least twice in a year. We should limit our sugar consumption and not wait till we have oral issues before visiting a dentist. So I shared this with my man, and today he is my husband. This message is from Nigerian Dental Association and Medical Women Association, Oyo State Chapter.
Ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀ bí ọyẹ́ ti borí ooru. Ìmọ́tótó àti ìtọ́jú ẹnu wa ṣe pàtàkì púpọ̀ láti jàjàbọ́ kúrò lọ́wọ́ onírúurú kòkòrò ẹnu. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ẹnu ni ojú òpó tó lọ sí gbogbo ara. Ìdí rèé tẹnu fi gbọ́dọ̀ wà ní ìlera pípé. Ká kọ́ bí a ṣe ń tọ́jú ẹnu wa láti dènà àwọn àìsàn ẹnu lónírúurú. Ká sọ̀rọ̀ kẹnu bùtì kúrò lọ́rọ̀ rẹ nígbà tó o bá ti kàn sí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tó mọ̀ nípa ìtọ́jú ẹnu. Ilé ìwòsàn ìtọ́jú ẹnu àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tó ní àmì ìdánimọ̀ fún àyẹ̀wò tàbí ìtọ́jú. Kàn sí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùtọ́jú ẹnu láwọn ilé ìwòsàn ìtọ́jú ẹnu tó forúkọ sílẹ̀ lábẹ́ ìlànà tó tọ́ tí ó ṣe ìtọ́jú tó lákàkì láì fún wa ní àkóbá kankan. Irúfẹ́ ilé ìwòsàn ìtọ́jú ẹnu tó forúkọ sílẹ̀ ní àmì ìdánimọ̀ tí àgbáríjọpọ̀ ẹgbẹ́ olùtọ́jú ẹni nílẹ̀ yìí buwọ́lù. Alága ẹgbẹ́ sì jọyìn sí pẹ̀lú. Ìkéde yìí wá láti fi sọrí àyájọ́ ìlera ẹnu lágbàáyé World Oral Health Day tí Association of Private Dental Practitioners of Nigeria Ọ̀yọ́ State ṣagbátẹrù rẹ̀. Ṣètọ́jú ẹnu rẹ kó o bọ́ lọ́wọ́ onírúurú àìlera ẹnu. Tọ́ ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ṣé mọ̀ pé àwọn aláboyún téèyàn bá wà ní ipò ìlóyún oríṣiríṣi nǹkan ló máa ń wòyàn jẹ. Oúnjẹ gidi lè máa wòyàn jẹ. Àwọn nǹkan tó dùn lọ́pọ̀lọpọ̀ ìgbà ló máa ń wo aláboyún jẹ o. Bíi ice cream, bíi biscuits, àwọn nǹkan tó dùn. Mo dẹ̀ ti sọ lórí ètò wa yìí rí wípé àwọn kòkòrò àìlèfojúrí tó ń gbé nínú ẹnu wa wọ́n láìkì nǹkan tó wọ́n fẹ́ràn nǹkan tó dùn. Nígbà tó bá dẹ̀ jẹ gbogbo àwọn nǹkan tó dùn yìí ìjẹniṣu ohun tí wọ́n bá ṣu ó máa ń jẹ́ kí eyín wa kó ní kíni kó ní ihò kí eyín kó ní àkòkòrò. Nítorí náà nínú ipò ìlóyún a máa ń rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan a máa tiẹ̀ máa ń rí àwọn tó jẹ́ pé wọ́n gbádùn kó máa jẹ ohun tí ó dùn tó dùn bíi chocolate bíi bisikíìtì ice cream dòdò. Ó jẹ́ kí n rántí nígbà tí mo lóyún alákọ̀ọ́bí mi. Omi ọtí ẹlẹ́rìn dòdò yẹn mi ò lè ṣe kí n má mú o. Ó ní ṣọ́ọ̀bù kan nísàlẹ̀ ilé wa kẹ́ tó wí mo ti débẹ̀ kí ni mò ń lọ rà àti ra bisikíìtì àti ra chocolate ra oríṣiríṣi torí àwọn nǹkan tí ó ń wù mí ń jẹ nìyẹn. So eléyìí ó máa ń fa kí eyín kó tètè ní ihò. Ó jẹ́ àwọn nǹkan tó máa ń jẹyọ náà nínú ipò ìlóyún. Kì í ṣe gbogbo olóyún ni ó máa ń ní itọ́ ẹnu wọn máa ń pọ̀. Ṣé mọ̀ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà especially ní ìpele ìkíní ipò ìlóyún a pín sọ́nà mẹ́ta. Ìpele ìkíní ní oṣù mẹ́ta àkọ́kọ́, ìpele ìkejì oṣù mẹ́ta kejì, ìpele ìkẹta ní oṣù mẹ́ta tí ó fi máa jẹ́ kí ó pé oṣù mẹ́sàn-án. Ní ìpele ìkíní yẹn ọ̀pọ̀lọpọ̀ aláboyún ló máa ń itọ́ máa ń dà pọ̀ lẹ́nu wọn. Kí wọ́n ṣe gbogbo aláboyún ló ń datọ́ o ló ń nítọ́ tó pọ̀ lẹ́nu. Àwọn aláboyún míì wà tó jẹ́ pé itọ́ ẹnu wọn kò pọ̀. Ṣé dẹ̀ mọ̀ pé mo ti sọ rí náà wípé itọ́ pẹ̀lú ahọ́n wọ́n máa ń bá wa fọ ẹnu wa. Nígbà tí itọ́ yẹn ò bá wá pọ̀ tí ò sí bí ó ṣe pẹ̀lẹ́ máa bá wa fọ àwọn oúnjẹ tó ń há sáàrin eyín wa pẹ̀lú ahọ́n. Ìgbà tí oúnjẹ yẹn bá dúró lórí eyín wa tó bá pẹ́ àwọn kòkòrò àìfojúrí yẹn wọ́n á bá ṣe kíni wọ́n á jẹ. So eyín tó ti níhò àkòkòrò ó tún jẹ́ nǹkan tó tún máa ń wọ́n pọ̀ lẹ́nu àwọn aláboyún. Ìtó tún tẹ̀lé ṣé mọ̀ pé èébì a máa ń gbé àwọn aláboyún wọ́n máa ń bì gan-an ni. Oṣù mẹ́ta alákọ̀ọ́kọ́ yẹn ó máa ń nira fún ẹlòmíì torí kán tó wọ́n tiẹ̀ nílé fi èébì yẹn máa pọ̀ gan-an ni. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà gan oúnjẹ ò ní lè dúró. Àwọn míì tún wà tó jẹ́ pé títí ipò ìlóyún yẹn náà fi máa bì. Ṣé rí ńgbà tá bá bì oúnjẹ tó wà nínú àpò oúnjẹ táwọn olóyìnbó ń pè ní stomach oúnjẹ tó ti wà ń bẹ̀
àwọn ásìdì kan wà àti àwọn enzyme kan tó jẹ́ pé àwọn ni ó máa bá wa ṣe bí oúnjẹ yẹn ṣe máa gé sí wẹ́wẹ́wẹ́wẹ́ tá a fi di pé á di èyí tí ara tó máa lè ṣe ara lóore. ṣé wá rí ẹni tí ó bí oúnjẹ yẹn tá a bá bì oúnjẹ tí ásìdì ti dàpọ̀ mọ́ òun ni oúnjẹ tá a máa bì. ásìdì yẹn dẹ̀kẹ̀rẹ́ ó máa ń jẹ eyín. so ipò ìlóyún ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn tó bá ń bì gan yẹn àwọn eyín òkè wọn tẹ́ bá wo ẹ̀yìn àwọn eyín òkè yẹn ẹ ti rí i pé ó ti jẹ nítorí pé ásìdì yẹn ó máa ń jẹ eyín ni. ẹni tó dẹ̀ ń bì tí ò rí bí gbé oúnjẹ dúró ọ̀pọ̀lọpọ̀ ìbàlẹ̀ nìyẹn ò ní fẹ́ fọnú o ọ̀pọ̀lọpọ̀ èèyàn lá ní èmi fọnú tí brush yẹn bá ti dé ibi ọ̀nà fún mi yẹn lọ́n ebi ń bọ̀ nìyẹn. so torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú ipò yẹn tí wọn ò ní lè fọnú torí pé wọ́n ń sá fún èébì àìwá fọnú yẹn ìdọ̀tí á pọ̀ lẹ́nu ó tún máa jẹ́ kí àwọn kòkòrò àìlèfojúrí kán pọ̀ sí i nígbà tí oúnjẹ ti pọ̀ tẹ́ ẹ̀ ṣètọ́jú tẹ́nu ò mọ́ àwọn kòkòrò yẹn náà wọ́n á pọ̀ sí i. eléyìí dẹ̀ máa ń ṣe kíni ó máa ń ṣe jàǹbá fún ẹnu. ṣé mo pa ti sọ nǹkan tí hòmóònù máa ń jẹ́ kí ó ṣe àwọn èrìgì wa èrìgì tí ò gbádùn dáadáa tẹ́lẹ̀ ta tún wá jẹ́ kí ìdọ̀tí ó kó sí i nítorí pé a fẹ́ fọnú ká má bàa bì. ẹ mọ̀ pé wàhálà yẹn máa tún pọ̀ fún èrìgì yẹn nìyẹn. so ara nǹkan tó ń jẹ́ kí èrìgì kó tún máa bleed kó máa yọ ẹ̀jẹ̀ nìyẹn tàbí kí eyín kó ṣe kí ni o kó ní ihò. Beloved listeners, I've mentioned that a lot of pregnant mothers have increased tooth decay during pregnancy. This is because most of them crave for sweet things, chocolates, ice cream, biscuits. You know about these cravings. If you have been pregnant, you understand what I'm talking about. The craving. There are some guys in the studio with me, they don't understand that part. Pregnancy make women crave things, as in. So due to these cravings, a lot of pregnant mothers crave very sweet things, chocolate, sweet, and like I mentioned earlier, the microorganisms that reside in the mouth, that cause, that stays naturally in the mouth, they love all these sweet diets. So the cravings, your sweet, your chocolate, they will just be blessing you. And the more they eat, of course, they metabolize. And product of their metabolism increase the incidence of tooth decay. And it's also not every pregnant mothers that have hypersalivation. Some in the pregnant state do not have enough salivation. And I've mentioned on this program before the influence of the saliva coupled with the action of the tongue in, giving a cleansing action in the mouth. They go around, the saliva goes around, the tongue pushes the saliva around to ensure that, food debris, food sources sometimes are cleaned. So when there is reduced salivation, this cleansing action is reduced, which also make the teeth prone to tooth decay. Then I also mentioned in the Yoruba language that there is hyperemesis. That's in the pregnant state, mothers tend to vomit a lot. They vomit. They get easily nauseated and irritated. So, of course, they vomit. Now, what do they vomit? Is the gastric content, the food in the stomach. And the food in the stomach has already been mixed with acid and some other enzymes. So the gastric content is acidic. All this acid and the enzymes, they are the stuff that help in aiding digestion of our food. So when pregnant women vomit, the acidic content, acts on the palatal surface of the upper teeth.
and it causes a wearing, what we call erosion. That's wearing away of the tooth surface. So that is a common finding in pregnant mothers with hyperemesis. That's increased vomiting. Then, due to that hyperemesis, that vomiting, a lot of pregnant women will not want to brush. They will not want to brush because once they take the toothbrush, in fact, some of them don't even need to go far into saying they want to brush their tongue, the posterior part of the tongue. Before the the brush reaches far like this, the vomiting will be stimulated. The reflex to vomit will come. So a lot of pregnant mothers actually may avoid brushing in the morning. And the fact that you don't brush makes the mouth dirtier. And there will be an overgrowth of microorganisms. The overgrowth of these microorganisms will, bring more damage to the gum. We have mentioned something about the gum, the effect of the hormone on the gum. Now, this food debris, which encourages the overgrowth of the microorganism, will also damage the gum further. So you see why we need to talk about oral health and pregnancy. Some of these things I'm talking about are actually worse in smokers, pregnant mothers that smoke. The nicotine present in smoke, in the tobacco they smoke, actually causes dehydration and vasoconstriction. It will reduce saliva flow around the gum, so this one also will cause more harm than good. Therefore, in fact, smoking gun on its own is not healthy for the child. I think tobacco smoking has also been linked to low birth weight. Let's quickly go on a commercial and we'll come back. Ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀ bí ọyẹ́ ti borí ooru. Ìmọ́tótó àti ìtọ́jú ẹnu wa ṣe pàtàkì púpọ̀ láti jàjàbọ́ kúrò lọ́wọ́ onírúurú kòkòrò ẹnu. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ẹnu ni ojú òpó tó lọ sí gbogbo ara. Ìdí rèé tẹnu fi gbọ́dọ̀ wà ní ìlera pípé. Ká kọ́ bí a ṣe ń tọ́jú ẹnu wa láti dènà àwọn àìsàn ẹnu lónírúurú. Ká sọ̀rọ̀ kẹnu bùtì kúrò lọ́rọ̀ rẹ nígbà tó bá ti kàn sí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tó mọ̀ nípa ìtọ́jú ẹnu. Ilé ìwòsàn ìtọ́jú ẹnu àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tó ní àmì ìdánimọ̀ fún àyẹ̀wò tàbí ìtọ́jú. Kàn sí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùtọ́jú ẹnu láwọn ilé ìwòsàn ìtọ́jú ẹnu tó forúkọ sílẹ̀ lábẹ́ ìlànà tó tọ́ tí ó ṣe ìtọ́jú tó lákàkì láì fún wa ní àkóbá kankan. Irúfẹ́ ilé ìwòsàn ìtọ́jú ẹnu tó forúkọ sílẹ̀ ní àmì ìdánimọ̀ tí àgbáríjọpọ̀ ẹgbẹ́ olùtọ́jú ẹni nílẹ̀ yìí buwọ́lù. Alága ẹgbẹ́ sì jọyìn sí pẹ̀lú. Ìkéde yìí wá láti fi sọrí àyájọ́ ìlera ẹnu lágbàáyé World Oral Health Day tí Association of Private Dental Practitioners of Nigeria Ọ̀yọ́ State ṣagbátẹrù rẹ̀. Ṣètọ́jú ẹnu rẹ kó o bọ́ lọ́wọ́ onírúurú àìlera ẹnu. Ìmọ́tótó ara ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀ bí ọyẹ́ ti borí ooru. You are tuned to jagoda.com. Nice. Àti wọn arábà ń bí. Jagoda.com. Ogun bílẹ̀ afúnni ni wọ́n sọ, olóyún abẹ́rẹ́, láì ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́, ogun jẹ́. Má ṣe lògùn without doctor's prescription, mo ń tẹnu mọ́. All right. So I've gone through all the things that can manifest, that you can find, in the pregnant states.
things, the oral manifestation as a result of the increase in the hormones, as a result of the peculiarities of pregnancy. Now, having mentioned all this, how do we take care? What is the extra thing the pregnant mothers should do? What should be done? What is the way out? Now, the first thing I'll talk about is, even before the pregnant states, you should cultivate a good oral care habit. You should cultivate a good oral care habit even before pregnancy. Your 6-monthly visits, because if you had not been doing that regularly, whatever state your oral health is, since it's going to worsen. So if you have an ongoing tooth decay before pregnancy, it might get worsened. So before pregnancy, cultivate a good oral care habit. And make it an habit to visit your dentist 6 monthly. Having said that, I will encourage every pregnant mothers to have scaling and polishing done. If not immediately, as soon as you realize that, I'm starting my antenatal, I'm pregnant, then put it as part of your plan to visit a dentist and have scaling and polishing done. Remember what I said about the pregnancy hormones and how little plaque or food debris irritation will make the gum flare up. So you need to have scaling and polishing. That's the professional cleaning now. You need to have it done. The increase in the size of the gum. We said the pregnancy hormone will also make the gum to grow bigger. This one will resolve itself spontaneously after pregnancy. Because by then, after pregnancy, the level of the estrogen and progesterone will have come down. So most times, the hyperplasia, that's the increased size of the gum, will also go down spontaneously. But sometimes the gingival growth gets so big and inconveniencing. In fact, there is what we call pregnancy tumor. That's still talking about the hyperplasia, that's the increased growth of the gum. It will be so big. For such a case, the big gingival tissue can be excised. Once you visit your dentist, it will be cut. But most of the time, the hyperplasia resolves spontaneously. During pregnancy, you need to ensure that your oral hygiene is very good. For those who have that gum bleeding and stuff, you can also do warm salt water. A level teaspoon of salt, put in a cup. Warm water, not hot water. Once the salt is dissolved, just take a mouthful of the warm water and hold it around your mouth like this and puff your cheek. So it will allow the warm water to go around the entire mouth, soothe the gum, and gives it a kind of healing. So you can do that. It will help the gum. And in addition to your Imatinix, that's the drug for the blood that your the doctor taking care of the pregnancy prescribed, you should also add vitamin C. Vitamin C helps the gum. So it will also prevent some of this gum bleeding. It helps the gum. So don't forget to add vitamin C to your regular drug. For those who vomit a lot, that hyperemesis, you are advised to rinse with water. Rinse with water after vomiting. Now,
I mentioned that the gastric content, that's the food substance that comes back that you vomit, is high in acid. So when you rinse with water, it helps to neutralize the acidic pH and reduces the wearing off of the tooth substance that will have occurred. And if you can tolerate, do not brush immediately after vomiting. Do not brush immediately. A lot of people find brushing to help them to control the vomiting. So they want to brush after an episode of vomiting. Do not brush. Why did I say you shouldn't brush? The acidic content, immediately, after the vomiting, the interaction of that acid with the tooth substance is such that the acid softens the enamel. It softens the tooth substance. So if you brush immediately, it will be the tooth wear that happens with erosion, with acidic content, will happen very fast because the tooth substance is soft already and you are scrubbing with brush. So it will aid the erosion, the wearing off of the teeth. So do not brush immediately after vomiting. This advice goes to even everyone. If you vomit and you say you want to brush, because don't brush immediately. The acidic content of the stomach will soften the tooth substance, and brushing immediately, encourages the wearing off of the tooth substance. So do not brush immediately. Rinse with water, like I have said. And if you can tolerate yogurt, at that point you can take yogurt. Yogurt is the pH of yogurt is basic. So it will help to neutralize the acidic pH of that gastric content and it will reduce its action against the teeth. To help you with your emesis, to help you with your vomiting, something worked for me, which I think it can work for you too. Ginger. You can just take a small bite of ginger. The pepperish nature of ginger, helps, gives the mouth. I don't know, for me it works. It will just, put an end to the tide of vomiting. So that can also help you. Now, what do we do with those that do not feel comfortable brushing because of the vomiting reflex? I will still advise you to brush. You have to brush. But mostly the nausea and vomiting episode for most pregnant women is early in the morning. So if you're the type that wakes up maybe 6 a.m. and usually the first thing maybe that you do is to bathe and brush, I will advise you to make brushing the last thing you will do before you go out. By the time you're up doing one thing or the other, you might have overcome the urge to vomit. So make brushing the last thing you will do. And for those who have gum bleeding or swollen gum, I would advise you to change your toothbrush to the soft textured toothbrush. It will help you to clean your teeth properly without further damage to the gum. And I will advise that you get a mouthwash that is an anti-plaque that will reduce the speed at which plaque forms on your teeth, and especially ones that have fluoride ion. There are some mouthwashes, they have fluoride ion as part of their content, and they are alcohol free. Please, when you're buying your mouthwashes, ensure you check the label and be sure it's the type that is alcohol free, because alcohol in mouthwashes, alcohol has been linked to oral cancer.
Alcohol is one of the factors that has been found in the incidence of oral cancer. So we encourage you to use alcohol-free mouthwashes. Fluoride containing alcohol-free mouthwashes can also help. If you can't brush immediately, if you gargle with your mouthwash, it will reduce the plaque load. Then, it's also, a lot of mouthwashes have this minty nature. They have this minty taste. And that minting stuff will help to put a tide on the vomiting reflex. So, eventually, before you leave the house, then you can brush. That will help you because you can't but brush. What other thing do you need to do? You need to eat a lot of fruits and vegetables. If you can eat tomatoes, the tomato and seed, if you can slice it and eat, it helps the gum a lot. So you can do that. You can eat fruit salad will help you. Put a lot of tomatoes in your fruit salad. Your vegetable salad, Put tomatoes. Tomatoes is rich in carotene and vitamin C. So it will help you. Take a lot of milk. Remember what I said earlier when I was opening this episode. Gum disease in pregnancy has been linked to low birth weight. It has been linked to premature birth. And it has also been linked to spontaneous abortion. It is our prayer that every pregnant mother will carry the pregnancy to term uneventful. And you will see your child healthy. And you will be healthy enough to even carry your children. That's my prayer and wish for every pregnant mother. So all these little tips, kindly do well to follow them. And be mindful of the drugs you take as a pregnant woman. Do not take any drug that is not prescribed. The formation of the child that you are carrying, the development is at different weeks. At certain week, if you take anything that will interact, with the child, it can cause the baby's teeth not to be well formed, or to even be well formed but have a not so pleasing shade. So you can even affect the quality of teeth your child will get. And as soon as you notice that, maybe you're sick, quickly see a doctor. Because fever in pregnancy can also affect your baby's teeth. Do not self-medicate. Ẹ̀yin èèyàn wá nulẹ̀ àti sọ oríṣiríṣi nǹkan tó lè jẹyọ nípa ìlera ẹnu, nípa ìlera èrìgì ti eyín. Nígbà tí èèyàn bá wà nínú ipò ìlóyún, kí wá ní ọ̀nà àbáyọ? Ohun àkọ́kọ́ tí màá kọ́kọ́ fẹ́ sọ fún wa ní pé kó tiẹ̀ tó di pé obìnrin dé ipò ìlóyún, ẹ jẹ́ ká mú ní ọ̀kúnkúndùn láti máa ṣe ìtọ́jú tó péye fún eyín àti ẹnu wa. Ẹ jẹ́ ká máa fọ ẹnu bó ṣe yẹ ká fọ lẹ́ẹ̀mejì lójúmọ́. Ẹ jẹ́ ká máa rí dókítà eléyín wa lẹ́ẹ̀kan ní oṣù 6. Ká sì máa ṣe fífọ̀ táwọn dókítà wa máa bá wa fi máṣíìnì fọ̀ lẹ́ẹ̀kan láàrin oṣù 6. Ṣé rí tí ẹnu wa ò bá ní ìlera pípé kó tó di pa wà ní ipò lóyún, ìgbà tí oyún bá dé, ohun tí ó bá ń ṣe wá á wá gbagiri lé nínú ipò lóyún yẹn. Nítorí gbogbo nǹkan tí mo ti ṣàlàyé fún wa lẹ́yọ kọ̀ọ̀kan pó lè jẹ́ kí àìlera kó dé bá ẹnu nínú ipò ìlóyún. So ohun àkọ́kọ́ ni pé kẹ́ ẹ tó lóyún, kẹ́ ẹ ní ìlera, kẹ́ ẹ mú lọ́kùnkúndùn láti ní ìlera pípé ní ti ẹnu àti eyín. Èyí tó tẹ̀lé ni pé bẹ́ẹ̀ bá ti wá dé ipò ìlóyún, tẹ́tí ń lọ rí àwọn dókítà tó ń bá yín ṣe ìtọ́jú oyún. Ara àwọn nǹkan tó ṣe pàtàkì tó yẹ ká fi sọ́kàn pé ohun tí mo gbọ́dọ̀ ṣe òun ni pé ká lọ rí àwọn dókítà eléyín kan bá wa ṣe fífọ̀. Ká ṣe fífọ̀ ẹnu wa, èyí tí à ń pè ní scaling and polishing, tá a máa ń ṣe lẹ́ẹ̀kan ní àárín oṣù 6.
fún ti èrìgì tó ń ṣẹ̀jẹ̀ àti èrìgì tó pọ́n tó wú tó ṣe rẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìgbà nígbà tí obìnrin bá ti bímọ, ṣe wá rí èrìgì tó wú yẹn á kàn lọ́ra lọlẹ̀ padà ni. Bó ṣe máa rí nìyẹn, nítorí pé àwọn hòmóònù tí mo dárúkọ, estrogen àti progesterone, tó jẹ́ pé ìgbà oyún ni wọ́n máa ń ga. Ṣe mọ̀ pé ńgbà tọ́mọ bá dẹ̀ ti jáde, àwọn hòmóònù yẹn wọ́n á wá wálẹ̀. Àwọn dẹ̀ ló ń ṣokùnfà bí èrìgì ṣe tóbi, bí èrìgì ṣe ń pọ́n rẹ̀rẹ̀. Ńgbà tán ti wá wálẹ̀, èrìgì á wá ṣe kí ni o, á wá padà bọ̀ sí ipò rẹ̀. Ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan èrìgì tó wú yẹn tó tóbi yẹn, ó lè wú débi pé kó máa da aláboyún láàmú. Fún irú ìyẹn, káláboyún bá ti yọjú sí dókítà eléyín àti ẹnu, àwa la máa ṣe ìtọ́jú rẹ̀. Ó lè láti pé ká gé ètò wú láwùjú yẹn kúrò. Àwọn tí èrìgì wọn ń ṣẹ̀jẹ̀ tó wú, ẹ jẹ́ á máa lo omi tó lọ́ wọ́rọ́wọ́ àti iyọ̀. Ṣíbí kékeré ọmọdé ká fi bu iyọ̀, ìpìrẹ́jú ẹ̀ ká dà sínú kọ́ọ̀pù omi tó lọ́ wọ́rọ́wọ́. Kì í ṣe omi tí ó máa jó wa lẹ́nu, ètò lọ́ wọ́rọ́wọ́ ni. Nígbà tí iyọ̀ yẹn bá ti yòrò, ká bu omi yẹn sẹ́nu, ká dì sẹ́nu, kó dúró lẹ́nu wa fún ìgbà díẹ̀. Nígbà tó bá ti tutù tán, á tù dànù, á tù bu ìmíì títí a fi máa parí ife yẹn tán. Tá bá ń ṣe yẹn ní òrèkóòrè, á tún jẹ́ kí èrìgì yẹn kó ṣe kíni, kó wà ní àlàáfíà. Oògùn tá à ń pè ní vitamin C, ó máa ń ṣe àǹfààní púpọ̀ fún èrìgì. Ẹ jẹ́ ká fi mọ́ ara oògùn èyí tí àwọn dókítà tó ń ṣètọ́jú oyún wa tí wọ́n máa fún wa. Àwọn tó jẹ́ wípé èébì ni ó ń dà wọ́n láàmú púpọ̀ jù, ìgbà tẹ́ ẹ bá bì tán, ẹ fi omi ẹ fi ṣan ẹnu yín. Ẹ má sọ wípé ẹ fẹ́ fi búrọ̀ọ̀ṣì yín fọ ẹnu, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló di pé tó bá ti bì bẹ́ẹ̀ yẹn, àwọn lérò pé táwọn bá fọ ẹnu àwọn, káwọn fọ ahọ́n yẹn, á dẹ́kun èébì yẹn. Ṣùgbọ́n ohun tí wọn kò mọ̀ ni pé oúnjẹ, ṣé mọ̀ pé mo ní oúnjẹ tí a bì tó wá láti àpò oúnjẹ, mo ní ásíìdì ti dàpọ̀ mọ́. Ásíìdì yẹn máa ń jẹ́ kí eyín kó rọ̀. Nígbà tí ásíìdì bá ti jẹ́ kí eyín kó rọ̀, tá wá mú brush tá wá fi lé, eyín yẹn á máa ṣí ní ìpele ní ìpele. Ìdí èyí ni a ṣe ní pé kẹ́ kọ́kọ́ fomi ṣan ẹnu. Ẹ má sọ pé ẹ má gbìyànjú láti fi brush fọ ẹnu yẹn lójú ẹsẹ̀. Ẹ dúró fún bíi 30 minutes, ìṣẹ́jú ọgbọ̀n ìṣẹ́jú, kó tó di pé ẹ sọ pé bóyá ẹ fẹ́ fọ ẹnu yẹn. Tó bá jẹ́ pé ẹ lè mu yúgọ̀tì lẹ́yìn tẹ́ ẹ bá bì yẹn, yúgọ̀tì á máa ṣe ìrànwọ́. Òun máa yí ásíìdì yẹn, ó máa yí dà, yóò sọ ọ́ domi. Torí pH ásíìdì ìdàkejì ẹ̀ ní ti yúgọ̀tì. So nígbà tẹ́ bá mu yúgọ̀tì, á wá jẹ́ kí kíní yẹn kó di ásíìdì yẹn kó domi. Fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pé èébì yẹn ń dà wọ́n láàmú o, garlic, ginger táwọn Yorùbá máa ń pè ní ata ilẹ̀ funfun yẹn, kì í ṣe ètò pọ́n yẹn, funfun, ata ilẹ̀ funfun, ẹ lè bò. Tẹ́ bá jẹ díẹ̀, ó máa ń bá ní dẹ́kun èébì. Fún àwọn tó jẹ́ wípé àti fi brush fọ ẹnu torí èébì yìí, ó nira, màá gbà yín lámọ̀ràn wípé ó ní omi mouthwash, omi tí ó wà ní ùgò táwọn olóyìnbó máa ti bá wa ṣe, wọ́n fi ń fọ ẹnu, àwọn olóyìnbó ń pè ní mouthwash. Mouthwash yẹn, èyí tó bá ní fluoride, tẹ́ bá rántí a ti sọ̀rọ̀ fluoride o, fluoride máa ń jẹ́ kí eyín kó le paparapa ni. Èyí tó bá ní fluoride, kẹ́ẹ̀sì ka ìwé pélébé tó máa ń fi sára àwọn ìgò oògùn, kẹ́rí pé kò ní ọtí líle. Torí àwọn omi ìfọyín kan wà tó ní ọtí líle, èyí tí kò ní ọtí líle
òun ni kẹ́ ẹ náwó sí tó sì ní fluoride. Nígbà tẹ́ bá jí ẹ lè kọ́kọ́ fi ìyẹn ṣan ẹnu ṣùkùṣùkù, ẹ lọ máa ṣiṣẹ́ ilé, ẹ ṣe gbogbo ohun tó yẹ kẹ́ ẹ ṣe. Ìgbà tẹ́ bá ti di pé òkè èébì yẹn ti lọ, ẹ wá fọnu. Ẹ má jẹ́ àṣe àṣìṣe pé torí pé èébì ni ò jẹ́ ń fọnu. Àìfọnu yẹn ṣe mọ̀ pé a ti sọ̀rọ̀ rẹ̀, ó máa jẹ́ káwọn kòkòrò àìlèfojúrí yẹn ni wọ́n á ṣe kí ni, wọ́n á pọ̀ sí ni, wọ́n máa pọ̀ sí ni lẹ́nu o. Àwọn kòkòrò àìfojúrí yẹn bọ́dẹ̀ ṣe tún pọ̀ sí, wọ́n tún ṣe jàǹbá sí fún èrìgì. So nítorí náà a gbọ́dọ̀ fọnu. A fọnu lẹ́ẹ̀mejì lójúmọ́ lẹ́yìn ìgbà tá a bá jẹun láàárọ̀ àti ìgbà tá a bá fẹ́ lọ sùn lálẹ́. Lálẹ́ yẹn náà ẹ̀wẹ̀, àwọn okùn ìtayín ẹ má jẹ́ àgbàgbé okùn ìtayín ká fi yọ àwọn oúnjẹ tó há sí kọ̀lọ̀fín. Mo ti sọ fún wa àwa aboyún, oúnjẹ wa èso àti ẹ̀fọ́ ewébẹ̀ ẹ jẹ́ kó pọ̀ nínú oúnjẹ wa. Mílíìkì a máa ṣe àǹfààní fún eyín àti ẹnu, ẹ jẹ́ ká máa mú. Vitamin C, mo ti sọ vitamin C, òun náà máa ń ṣe àǹfààní fún èrìgì wa. Tẹ́ bá rí i pé àìlera díẹ̀ wà nínú ipò lóyún, ẹ má lo oògùn tí dókítà ò bá kọ fún yín. Nítorí oògùn tí ò bá yẹ káláboyún ń lò tó bá lọ lò ó lè ṣe jàǹbá fún ọmọ. Oògùn a máa bẹ eyín ọmọ jẹ́ o, and kára máa gbóná nínú ipò lóyún ó ń bo eyín ọmọ jẹ́ o. Nítorí náà tẹ́ bá ti rí i pé bóyá àìlera dé nínú ipò lóyún, ẹ lọ rí dókítà yín o. Àwọn tó ń bá yín ṣètọ́jú oyún yẹn ẹ ṣe àyẹ̀wò, wọ́n á dẹ̀ fún yín láwọn oògùn bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Kò kárí ohun tí mo fẹ́ sọ fún wa lónìí kí n tó máa lọ nítorí àkókò wa ti lọ. Mo sọ nǹkan kan ṣáájú, kẹ́ ẹ tó dé ipò ìlóyún ẹ jẹ́ ká mú ìlera ẹnu àti eyín wa ní ọ̀kúnkúndùn. Ṣé báwọn Yorùbá máa ń sọ nǹkan kan, wá ní tẹ́yẹ bá jẹlẹyẹ gbé fò. Bẹ́ẹ̀nu rẹ bá ṣe rí kó o tó lóyún lẹ́nu rẹ ló máa sọ bí ìlera ẹnu yóò ṣe rí ńgbà tẹ́ bá wà nù pé lóyún. Torí náà kó tó tiẹ̀ di ipò oyún dé, ẹ jẹ́ ká fi ṣe àṣà wa ká wà ní ìlera ẹnu ní pípéye, ká máa ṣètọ́jú eyín wa bó ṣe tọ́ àti bó ṣe yẹ. In conclusion on this episode today, my dear viewers and listeners at home, like I have said, make your oral health your priority. Ensure that you take it as your priority. You are in good oral health even before pregnancy, because the pregnant state will worsen whatever you have, whatever state. And remember, pregnancy is not a disease. It's just the interplay of the hormones that causes some manifestation. And if you see anything strange, please talk to your doctors. Do not self-medicate. It is dangerous to self-medicate because the health of your baby might be at risk. That is all I have for you today on today's episode of Oral Health with Dr. Adesola Odofin. Keep it a date. Next week, we'll discuss something more interesting. You want to invite your friends and your neighbors. Ẹ̀yin wa, àríjú báyìí lọ lórí ètò tèmi. Tó bá tún dọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ jẹ́ ká pe àwọn ọ̀rẹ́ wa, àwọn alábàágbé wa lórí ètò ìlera ẹnu àti eyín pẹ̀lú ọ̀rẹ́ yín, ọmọ yín, Adesola Odofin. It's my prayer that God will keep us beyond next week. See you next Tuesday. God bless. You are tuned to Jagoda. Jagoda.com. Primus Radio. Ibadan Loud. Primus Radio. Ibadan Loud. Primus Radio. Ibadan Loud. Primus Radio.
Ìbàdàn làwà. Primus Radio. Ìbàdàn làwà. Primus Radio. Ìbàdàn. ọmọ mọ́ríyámọ́. on the beat. kí ó dá sí lórúkọ mi. ó ṣe kíní lulẹ̀ ó ṣe kejì lulẹ̀ ó ṣe kẹta lulẹ̀ ẹ̀dá kan má jẹ́ bó ṣe kẹrin. èmi ló kàn. ẹgbẹ́ kìíní yìí wá èmi ló kàn. kíní mi ni èmi ló kàn. áńgẹ́lì tó péré èmi ló kàn. péré kan mi èmi ló kàn. mo gbọ́dọ̀ lówó ọmọ ọlọ́run ò gbọ́dọ̀ ṣẹ́ṣó èmi ló kàn. ire owó èmi ló kàn. ire ọmọ èmi ló kàn. àlùbáríkà london wọnú amẹ́ríkà èmi ló kàn. dubai wọ canada mákànlá ṣe kọ̀rọ̀ mi èmi ló mẹ́ta gbọ́dọ̀ tó ṣe èmi ló kàn. kórìí mi torí owó èmi ló kàn. kórìí mi torí àpèsè èmi ló kàn. ọ̀la ní the blessing èmi ló kàn. ó ṣe kíní lulẹ̀ ó ṣe kejì lulẹ̀ ó ṣe kẹta lulẹ̀ ẹ̀dá kan má jẹ́ bó ṣe kẹrin. ọdún yìí ọdún mi ni orí mi má já mi kulẹ̀. ọlọ́run ọ̀nà wa mímọ́ ọlọ́run àzàkì àti màlẹ́kà wà ló dá. ayé má bí mi kọ́ lọ́run mi dá. kàn lẹ́nu ṣọ́ṣọ́ṣọ́ kàn lẹ́nu ṣoṣooṣo. wọ́n dẹ̀ máa sọ̀sọ̀ kú sọ. kọ́lá bíbélì rẹ̀ kọ́lá kùránì rẹ̀. kọ́lá kí náà wọ́n bàbá mi kan tó lù wòròwòrò. bàbá má jẹ́ gbòfo. bàbá ṣe àánú láyé mi bí èkóró lórí tọrọ. ó ṣe kíní lulẹ̀ ó ṣe kejì lulẹ̀ ó ṣe kẹta lulẹ̀ ẹ̀dá kan má jẹ́ bó ṣe kẹrin. èmi ló kàn. ìgbà mi ló dé ọmọ mọ́ríyámọ́ fẹ́ gbàdé. ẹ sọ fún Sọ̀ní Aládé. ọ̀tẹ̀ bá sọ fún Ṣàngó Ṣàngó máa sọ fọ́yà. ẹ sọ fún Dangote pé kó sọ fọ́kọ́yà. èmi náà fẹ́ máa ṣàdé ènìyàn bíi ti dénde ní ìlàrú. MC bóyámi sí mo mọ rírí wánu kúlà. èèyàn pàṣọ alágbè tó bá lágbè lówó. alówó ló ló ń ta mọ́tò. Dr. Brown láre ti kíkà. ìbáni ìbáni èmi lóye ló fẹ́ fi kó pẹ́rú sọ̀rọ̀. kọ́ má sì ní kọ́kọ́rọ́. àmọ̀yàn lábùjá tún ti máa lùlù ó máa dún. kó bá ti dún ó dẹ̀ máa dùn. ó ṣe kíní lulẹ̀ ó ṣe kejì lulẹ̀ ó ṣe kẹta lulẹ̀ ẹ̀dá kan má jẹ́ bó ṣe kẹrin. èmi ló kàn. Tutti on the mix. Love is not enough, baby. Come to me, Molo. Love me or you hate me, know me. No mess with me, Molo. NSC 250, come along, titi. She said, pays are nothing. In a Maserati, hey, baby, easy. Fine boy like you, easy. You won't kiss somebody, but lose sweet melody. Normally, oh, ojoojúmọ́ là ń ṣayé, oh, luckily, oh, mo lówó tí mo fẹ́ ná, me, I just want to be high. We give you the right tunes, the right vibe. All in one in all. It is Primus. It sparkles the world. Primus Radio. Express, exhibit, and slow. We give you the right tunes, the right vibe. All in one in all. It is Primus. It sparkles the world. Primus Radio. Ìbàdàn làwà. ìgbà tó bá ní ṣọba gbọ́n mi kọ̀ǹkọ̀ tó bá ṣe bẹ́ẹ̀ tó tún kọ̀ǹkọ̀ ní bá wọn ṣọba lálẹ́ odò Primus Media City ìràwọ̀ ọ̀sán tó ń bàgbà lẹ́rù. ìgbà tó bá ní ṣọba gbọ́n mi kọ̀ǹkọ̀ tó bá ṣe bẹ́ẹ̀ tó tún kọ̀ǹkọ̀ ní bá wọn ṣọba lálẹ́ odò Primus Radio ojú ọ̀gbagadì láti fẹ̀fẹ̀ rẹ̀ hàn. If you have a message, think Primus. If you have a gift, think Primus. If you have a dream, think Primus. Primus Radio. Express, exhibit, and slow.
pátápátá ọlá porogodo ìbà fún Elédùà tó ṣẹ̀dá kó wá gbogbo. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé àti àgbàlagbà, mo kí oyún náà àti àṣẹ ẹ̀bí. Mo júbà gbogbo àgbà pèdèpèdè tó ti ń pèdè kí n tó máa pèdè. Torí wọ́n ní àdáṣe ní hun mọ́, ìbà kan ò gbọ́dọ̀ hun mọ́. Ẹ̀kú lébà ìlà ń kára lé ẹ̀kú àbọ̀ là ń kérò ìrìnà. Mo tún kí gbogbo akáàbọ̀ sí abala ìròyìn àsìkò fún ti ọ̀sán tòní. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé orúkọ ọmọ náà ní ìjánu ọmọ. Orúkọ tèmi ni Christiana Ìpàdéọlá. Ẹ káàbọ̀ padà sí abala ìròyìn àsìkò fún ti ọ̀sán tòní. Ilé-iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ta tí ń kàn sí náà ní Primus Radio, èyí tá a kalẹ̀ sí Olúyọ̀lé Sharp Corner ìyẹn nílùú Ìbàdàn. Fún èyí tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa àti èyí tí ẹ fẹ́ láǹfààní láti máa wò wá lójú ìtàkùn àgbáńlá ayé wa lójú òpó ti Facebook ìyẹn as Primus Media City. At Primus Media City, ibẹ̀ lẹ́ ò ti láǹfààní láti máa gbọ́ wa tẹ́ ò sì máa wò wá ketekete. Fún èyí tí ẹ tún fẹ́ darapọ̀ mọ́ wa lójú òpó ti YouTube page wa, ẹ lè wò wá lórí Primus Television, ẹ lè wò wá lórí àwọn app lóríṣiríṣi lórí Radio Garden, Radio Net, Zeno Radio àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Abala ìròyìn àsìkò náà la sì tún wà fún ti ọ̀sán tòní. Láì fi àkókò wa ṣòfò torí àkókò kò dúró de ẹnìkankan. Ẹ jẹ́ ká lọ ṣe àgbéyẹ̀wò àwọn kókó inú ìwé ìròyìn tí a ní fún ti ọ̀sán tòní. Kókó ìròyìn àkọ́kọ́ tí wọ́n fi máa ṣíde ètò fún ti ọ̀sán tòní ni mo rí láti inú ìwé ìròyìn Vanguard tó ń wí pé àwọn aṣekúpani agbébọn ni wọ́n ti ṣekú pa arákùnrin kan èyí tí ó jẹ́ bí olùṣọ́de ọlọ́dẹ tí wọ́n sì dáná sun iléeṣẹ́ epo náà ní ìpínlẹ̀ Ondo. Kókó ìwé ìròyìn mìíràn tún rèé níwájú mi fún ti ọ̀sán tòní èyí tí mo rí láti inú ìwé ìròyìn Punch tó ń wí pé ilé-iṣẹ́ sogúndogójì kan tí wọ́n pera wọn ní aláàánú ará ìlú ni wọ́n ti lu àwọn oníbàárà wọn ní jìbìtì owó tí àwọn oníbàárà wọn ọ̀hún sì fi igbe ta síta. Ẹ tún káàbọ̀ sí abala ìròyìn àsìkò fún ti ọ̀sán tòní. Kókó ìwé ìròyìn mìíràn tún rèé tí mo rí kà tó ń wí pé arákùnrin Ìkúèmélò Tósìn tí ó sá kúrò ní àtìmọ́lé àwọn ọlọ́pàá ní ọwọ́ ikọ̀ àwọn ọlọ́pàá tún ti bà padà. Kókó ìwé ìròyìn mìíràn tún rèé níwájú mi fún ti ọ̀sán tòní tó ń wí pé olùkọ́ kan èyí tí ó jẹ́ pòfẹ́sọ̀ ní ìpínlẹ̀ Rivers ni wọ́n ti ní kí ó fi iṣẹ́ sílẹ̀ látàrí ẹ̀sùn fífipá bá akẹ́kọ̀ọ́bìnrin kan lò pọ̀ nínú ọgbà náà. Ẹ tún káàbọ̀ padà sí abala ìròyìn àsìkò fún ti ọ̀sán tòní. Arákùnrin kan tí ó jẹ́ àáfàá ni wọ́n ti dájọ́ ẹ̀wọ̀n gbére fún pẹ̀lú ẹ̀sùn tí wọ́n fi kàn pé ó bá ọmọ ọdún 8 kan ṣe kò tọ́pọ̀. Inú ìwé ìròyìn Punch ni mo ti rí ìyẹn fi síta fi lé yín létí. Kókó ìwé ìròyìn mìíràn tún rèé tí mo rí láti inú ìwé ìròyìn Daily Post èyí tó ń wí pé ikọ̀ ọlọ́pàá ti ìpínlẹ̀ Enugu ni wọ́n ti gbé ìgbésẹ̀ lórí pé àwọn ará agbègbè náà dáná sun ènìyàn 3 látàrí ẹ̀sùn pé wọ́n bá arábìnrin kan ṣe kò tọ́ títí ó fi pàdánù ẹ̀mí rẹ̀.
kókó ìwé ìròyìn tí ó fi máa káàdì ètò ńlẹ̀ fún ti ọ̀sán tòní ni mo tún rí láti inú ìwé ìròyìn Punch tó ń wí pé ilé ẹ̀kọ́ tí ó ń bẹ ní ìlú Èkó ni gómìnà ìpínlẹ̀ Èkó sì ní kí ó wà ní títìpa látàrí pé akẹ́kọ̀ọ́ kan pàdánù ẹ̀mí rẹ̀ nínú ilé ìwé náà. Bó ń bọ̀ ná afẹ́dójúde lọ́hùn. Primus Radio. Ojú Ọ̀gbagadì. When you talk about music, girl, I know fit wait. Give me fire, make it blaze. Make it blaze. Sport is show. Oh my God, an insane goal! I've just seen the most insane goal I have ever seen on a football pitch. Programs encore e plenty news and current affairs. Everything is in one. Primus Radio. Express, exhibit, and slow. When you talk about music, girl, I know fit wait. Give me fire, make it blaze. Make it blaze. Sport is show. Oh my God, an insane goal! I've just seen the most insane goal I have ever seen on a football pitch. Programs encore e plenty news and current affairs. Everything is in one. Primus Radio. Express, exhibit, and slow. If you have a message, think Primus. If you have a gift, think Primus. If you have a dream, think Primus. Primus Radio. Express, exhibit, and slow. We give you the right tunes, the right vibe. All in one in all. It is Primus. It sparkles the world. Primus Radio. Express, exhibit, and slow. Primus Radio. Ibadan Lawa. Ẹ tún káàbọ̀ sí abala ìròyìn àsìkò fún ti ọ̀sán tòní. Fún èyí tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa tí ẹ ń wò wá lójú òpó ti Facebook, ẹ káàbọ̀ sí abala ìròyìn àsìkò pẹ̀lú ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ yín Christiana Ìpàdéọlá. Àwọn aṣekúpani agbébọn ni wọ́n ti ṣekú pa arákùnrin kan tí ó jẹ́ olùṣọ́de ọlọ́dẹ tí wọ́n sì dáná sí iléeṣẹ́ epo náà ní ìpínlẹ̀ Ondo. Léyìí tí mo rí kà láti inú ìwé ìròyìn Vanguard. Arákùnrin kan ni tí wọ́n gbà láti máa ṣe ọlọ́dẹ ní iléeṣẹ́ epo ní Ìgbòbà Àkúrẹ́ ìjọba àríwá àti agbègbè náà ní ìpínlẹ̀ Ondo. Arákùnrin Sunday ni wọ́n ti ṣekú pa tí wọ́n sì ti dáná sun iléeṣẹ́ epo náà. Ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní nǹkan bíi déédéé agogo 4 ìrọ̀lẹ́ ní ọjọ́ Ajé ní àná òde yìí. Ẹni tí ó jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ ìtajà epo náà Olúwatóbilọ́ba gẹ́gẹ́ bí ó ti sọ pé òun gba ìpè náà ní déédéé agogo 4 ìrọ̀lẹ́. Nígbà tí òun sì débẹ̀ ni àwọn bá arákùnrin Sunday tí wọ́n ti so mọ́lẹ̀ sápá titan kí wọ́n tó gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Àwọn ikọ̀ ọlọ́pàá tí wọ́n wá síbi ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ti gbé òkú arákùnrin náà lọ sí ilẹ̀ ìsìnkú tó ń bẹ ní ìpínlẹ̀ náà. Aláṣẹ àti adarí fún ikọ̀ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà Fúnmi Odúlámì fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tí ó sì tún ṣe ní àfikún pé ìwádìí ń lọ lọ́wọ́lọ́wọ́ nípa ohun tí ó lè ṣokùnfà ìṣẹ̀lẹ̀ náà. Abala ìròyìn àsìkò náà la sì tún wà fún ti ọ̀sán tòní. Ilé-iṣẹ́ sogúndogójì kan tí wọ́n pera wọn ní aláàánú ará ìlú ìmọ̀ tí wọ́n jẹ́ ẹ̀kẹ́ ènìyàn ni wọ́n ti lọ àwọn oníbàárà wọn ní jìbìtì owó tí àwọn oníbàárà ọ̀hún náà sì fi ìgbéta síta.
ìyẹn ni mo rí kà láti inú ìwé ìròyìn Punch. Àwọn tí ó jẹ́ oníbàárà wọn ọ̀hún ni wọ́n fi gbé ta tí wọ́n sì lọ sí iléeṣẹ́ ọlọ́pàá tí ó ń bẹ ní Mòwe ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n wí pé àwọn iléeṣẹ́ yìí ni wọ́n ṣe ìlérí láti yá àwọn oníbàárà wọn lówó lẹ́yìn ìgbà tí wọ́n bá ti san àwọn owó kan, ṣùgbọ́n lẹ́yìn tí àwọn iléeṣẹ́ yìí ti gbowó lọ́wọ́ àwọn ènìyàn ní agbègbè náà ni wọ́n bá na pápá bora. Arábìnrin Fúnmiláyọ̀ Adébáyọ̀ tí òun náà jẹ́ ọ̀kan lára àwọn oníbàárà wọn ni ó wí pé àwọn mẹ́ta ni àwọn jọ dá 50,000 náírà $50,000 tí àwọn sì kó fún wọn pẹ̀lú ìpinnu pé wọ́n á yá àwọn ní ìlọ́po 3 owó náà. Arábìnrin Níkẹ́ ni òun náà sọ ó ní òun nílò láti yá owó nítorí ohun tí òun fẹ́ ṣe. 24,000 náírà ni òun san fún iléeṣẹ́ náà. Ó tún ṣe ní àfikún pé tòun tún san díẹ̀ pàápàá jùlọ pẹ̀lú owó tí wọ́n gbà lọ́wọ́ òun, bí kò ṣe arábìnrin kan èyí tí ó san 200,000 náírà $100,000 láti yá mílíọ̀nù kan náírà. Arábìnrin Mọ́rẹ́nikẹ́jì Àjàyí ni ó sọ wípé 200,000 náírà tí òun fẹ́ fi yáwó ọ̀hún ni òun fẹ́ fi máa tajà kí wọ́n tó lu òun ní jìbìtì. Bákan náà ni wọ́n wí pé lórí àtẹ̀jáde kan tí iléeṣẹ́ sogúndogójì ọ̀hún lọ síta tó fi síta ló wí pé ènìyàn kọ̀ọ̀kan ló ní àǹfààní láti yá owó bẹ̀rẹ̀ látòrí 50,000 náírà lọ sókè. Bí wọ́n bá ṣe fẹ́ yáwó sí ni owó tí wọ́n ó fi sílẹ̀ yóò ṣe pọ̀ sí. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn Abímbọ́lá Oyèyẹmí sọ pé ìwádìí ṣì ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ náà. Àfi k'Ọlọ́run ṣàánú wa, àwọn obìnrin ló wá ń yá owó lọ rà ẹ̀, àwọn ọkùnrin wá ń fi wá ṣe yẹ̀yẹ́. Ẹ tún káàbọ̀ padà sí abala ìròyìn àsìkò fún ti ọ̀sán tòní. Arákùnrin Ìkúèmélò Tósìn ni ó ti sá kúrò ní àtìmọ́lé àwọn ọlọ́pàá tí ọwọ́ ikọ̀ àwọn ọlọ́pàá sì ti bá padà. Ọwọ́ ikọ̀ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ondo ni ó ti tẹ arákùnrin Tósìn tí wọ́n mọ̀ sí 4G Network. Arákùnrin Tósìn ni ó sá kúrò ní àtìmọ́lé ní àkókò tí wọ́n jẹ́ ẹ̀wọ̀n nínú oṣù kẹta ọdún tá a wà yìí. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá SP Fúnmiláyọ̀ Odúlámì gẹ́gẹ́ bí ó ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ó wí pé arákùnrin yìí ni wọ́n mú tí wọ́n sì fi ẹ̀sùn jíjẹ́ ọ̀kan lára ọmọ ẹgbẹ́ òkùnkùn kàn án àti ẹ̀sùn ìpànìyàn tí wọ́n sì fi sí ìhámọ́ èyí tí ó bẹ ní Ọ̀wọ̀ Correctional Center tí ó sì sá jáde nípa ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní oṣù kẹta ṣùgbọ́n tí ọwọ́ pàpà tẹ̀ ní àná òde yìí. Bákan náà Odúlámì tún ṣe ní àfikún pé ẹsẹ̀kẹsẹ̀ náà ni wọ́n ò mú lọ sí ilé ẹjọ́ láti jẹ́jọ́ níbẹ̀. Ẹ tún káàbọ̀ padà sí abala ìròyìn àsìkò fún ti ọ̀sán tòní. Fún èyí tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní ojú ìtàkùn àgbáyé, ó lè jẹ́ ti Instagram, Facebook, Twitter àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún èyí tí ẹ láǹfààní láti máa wò wá tẹ́ tí ń gbọ́ wa kétékété. Ilé-iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tá a ti ń kàn sí náà ní Primus Radio, èyí tí a kalẹ̀ sí Olúyọ̀lé Sharp Corner, ìyẹn nílùú Ìbàdàn. Olùkọ́ kan tí ó jẹ́ pòfẹ́sọ̀ ní ìpínlẹ̀ Rivers ni wọ́n ti ní kí ó fi iṣẹ́ sílẹ̀ látàrí ẹ̀sùn fífipá bá akẹ́kọ̀ọ́bìnrin kan lò pọ̀. Ilé ẹ̀kọ́ gíga tí ó ń bẹ ní Port Harcourt ní ìpínlẹ̀ Rivers ni wọ́n ti dá ọ̀mọ̀wé David Ogbonna dúró lẹ́nu iṣẹ́, ẹni tí ó jẹ́ olórí ẹ̀ka ti ìmọ̀ sáyẹ́ǹsì, látàrí ẹ̀sùn ṣíṣe kò tọ́ pẹ̀lú akẹ́kọ̀ọ́bìnrin ilé ẹ̀kọ́ náà.
David ni wọ́n ti mú lọ sí ilé-ẹjọ́ magistrate tí ó ń bẹ ní Port Harcourt tí wọ́n sì fi ẹ̀sùn kàn pé ó ṣe kò tọ́ pẹ̀lú akẹ́kọ̀ọ́bìnrin èyí tí ó jẹ́ ẹni 20 ọdún tí ó wà ní ẹ̀ka ti ìmọ̀ sáyẹ́ǹsì. Ilé-ẹjọ́ ló ti ní kí ọ̀mọ̀wé David san owó ìtanràn rẹ̀ èyí tí ó jẹ́ mílíọ̀nù 2 náírà tí wọ́n sì tún sún ìgbẹ́jọ́ náà síwájú di 20 oṣù keje ọdún tá a wà yìí. Ẹ tún káàbọ̀ padà sí abala ìròyìn àsìkò fún ti ọ̀sán tòní. Fún gbogbo èyí tí ẹ ṣẹ̀ ń láǹfààní láti darapọ̀ mọ́ wa ní gbogbo ọjọ́ Ajé, Ìṣẹ́gun àti Ọjọ́rú láàrin aago 12 sí aago 12:30 ọ̀sán ní ẹ máa láǹfààní láti máa gbọ́ ìròyìn àsìkò lórí ìtàkùn àgbáláyé wa, ìyẹn lójú òpó ti Facebook, Instagram, Twitter àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ẹ tún láǹfààní láti wò wá lórí YouTube page wa, ìyẹn Primus Television. Gbogbo èyí tí ẹ̀ ń fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa ẹ̀ lójú òpó ti Facebook, mo kì í Ọ̀dẹ́yẹmí Tósìn ó ní ẹ kú iṣẹ́ náà. Arákùnrin kan rèé tí ó jẹ́ àáfàá ni wọ́n ti dájọ́ ẹ̀wọ̀n gbére fún pẹ̀lú ẹ̀sùn tí wọ́n fi kàn án pé ó bá ọmọ ọdún 8 kan ṣe kò tọ́, léyìí tí mo rí kà láti inú ìwé ìròyìn Punch. Adájọ́ H.O. Oṣòdì tilé-ẹjọ́ gíga tí ó bẹ ní Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó ni ó ti dájọ́ ẹ̀wọ̀n ìgbére fún arákùnrin Isa Mustapha pẹ̀lú ẹ̀sùn bíbá ọmọdébìnrin léńjeléńje ọmọ ọdún 8 ṣe kò tọ́. Agbẹjọ́rò arákùnrin tí wọ́n fi ẹ̀sùn kàn ọ̀hún, M.O. Ìfárìndé ni ó bẹ adájọ́ Oṣòdì pé kí ó fojú àánú wo oníbàárà òun torí pé ìgbà àkọ́kọ́ tí yóò wúrú ìwà bẹ́ẹ̀ nìyí. Lẹ́yìn èyí ni adájọ́ Oṣòdì dájọ́ ẹ̀wọ̀n gbére fún arákùnrin Isa Mustapha. Ẹ káàbọ̀ padà sí abala ìròyìn àsìkò fún ti ọ̀sán tòní. Ikọ̀ ọlọ́pàá ti ìpínlẹ̀ Enugu ni wọ́n ti gbé ìgbésẹ̀ lórí pé àwọn ará agbègbè náà dáná sun ènìyàn 3 látàrí ẹ̀sùn pé wọ́n pa arábìnrin kan tí wọ́n sì bá ṣe kò tọ́ títí ó fi pàdánù ẹ̀mí rẹ̀. Èyí ni mo rí kà láti inú ìwé ìròyìn Daily Post. Àwọn ènìyàn tí wọ́n ń gbé ní agbègbè náà ni wọ́n ti dáná sun afurasí afiniṣòwò 7 ọ̀hún látàrí pé wọ́n bá ọmọ ọdún 10 léńjeléńje kan ṣe kò tọ́ títí dojú ikú tí wọ́n sì yọ àwọn nǹkan kan ní kọ́lọ́fín ara rẹ̀ ní ìjọba ìbílẹ̀ Nsukka ní ìpínlẹ̀ náà. Òkú ọmọdébìnrin yìí ni wọ́n rí ní ẹ̀gbẹ́ igbó níbi tí wọ́n ti yọ àwọn nǹkan kan kúrò nínú kọ́lọ́fín ara rẹ̀. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Enugu, Daniel Nduke, ni ó fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti sọ. Wọ́n ní arábìnrin tí ó jẹ́ ọmọ ọdún 10 ọ̀hún, Eze Ikemdirim, ni ó ti dágbére fáyé. Nínú ìwádìí tí àwọn ará ìlú àti agbègbè náà ṣe ni wọ́n sì ti fi ìsára dáná sun àwọn afurasí ọ̀daràn ọkùnrin 3 yìí. Agbòdèrè
Ifeanyi Ugwu àti Ede Ọ̀bàlà ní àárọ̀ àná òde yìí. Arábìnrin tí ó ti dolóògbé ọ̀hún ni wọ́n ti kọ́kọ́ ń wá ní ọjọ́ 28 oṣù kẹfà ní nǹkan bíi déédéé aago 1 ọ̀sán, ṣùgbọ́n tí wọ́n padà rí òkú rẹ̀ ní ẹ̀gbẹ́ igbó ní ọjọ́ 2 oṣù keje ọdún tá a wà yìí, èyí tí ó fa kí wọ́n dáná sun àwọn afurasí tí ọwọ́ tẹ̀ ọ̀hún. À ń bọ̀ náà fẹ́ dójúde ọjà lókè lọ́hùn. Primus Radio. Ojú ọ̀gbagadì láti fẹ̀fẹ̀ rẹ̀ hàn. When you talk about music, Girl, I know fit wait. Give me fire, make it blaze. Make it blaze. sport is show. Oh my God, an insane goal! I've just seen the most insane goal I have ever seen on a football pitch. Programs Nko plenty news and current affairs. Everything is in one. Primus Radio. Express, exhibit, and explore. Offering the sounds that shapes the heart, making the turn inward towards beauty. We are Primus. Primus Radio. Ibadan Lawa. Káàbọ̀ padà sí abala ìròyìn àsìkò fún ti ọ̀sán tòní. Ilé ẹ̀kọ́ tí ó ń bẹ ní ìlú Èkó ni gómìnà ìpínlẹ̀ Èkó ní kí ó wà ní títìpa látàrí pé akẹ́kọ̀ọ́ kan pàdánù ẹ̀mí rẹ̀ nínú iléèwé náà, èyí tí mo rí kà láti inú ìwé ìròyìn Punch. Àjọ tó ń rí sí ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Ìràpadà pa, Redeemers Nursery and Primary School, ní àsàrí pé akẹ́kọ̀ọ́ kan tí ó jẹ́ ọmọ ọdún 5 dágbére fáyé nígbà tí wọ́n ń kọ́ wọn bí wọ́n ṣe lè wẹ̀ nínú odò yẹn swimming pool. Aláṣẹ àti olùdarí fún ètò ẹ̀kọ́ ti ìpínlẹ̀ náà, arábìnrin Fọláṣadé Adéfisáyọ̀, ni ó sọ lánàá òde yìí pé títìpa ni kí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ náà wà títí di ìgbà tí ìwádìí náà yóò fi lọ lẹ́kùnrẹ́rẹ́. Bákan náà ó tún ṣe láfikún pé iléèwé yìí ni wọn kò tíì ṣe ètò ìforúkọsílẹ̀ tó tọ́ lábẹ́ òfin, tí wọ́n sì tún gba àwọn òbí tí ọmọ wọn bá jẹ́ akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ náà níyànjú pé kí wọ́n dúró fún àbájáde ìwádìí ọ̀hún. Ẹ tún káàbọ̀ padà sí abala ìròyìn àsìkò fún ti ọ̀sán tòní. Fún èyí tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìròyìn àsìkò la máa mú wá sí etí ìgbọ́ yìí ní gbogbo aago 12 sí aago 12:15 ní gbogbo ọjọ́ Ajé, Ìṣẹ́gun àti Ọjọ́rú. Ẹni tó bómi ìṣínwọ́n náà bó oúnjẹ, ẹ sì lè ṣe àtúnyẹ̀wò àti àtúngbọ́ àwọn ohun tí a ti ṣe sẹ́yìn, ìyẹn lójú òpó ti Facebook at Primus Media City. Bẹ́ẹ̀ sì lẹ tún láǹfààní láti wò wá lórí YouTube page wa Primus Television. Láì fi àkókò wa ṣòfò, ẹ jẹ́ ká lọ ṣe àtúnyẹ̀wò àwọn kókó inú ìwé ìròyìn tí a ní fún ti ọ̀sán tòní. Àwọn aṣekúpani agbébọn ni wọ́n ti ṣekú pa arákùnrin kan tí ó jẹ́ bí olùṣọ́de ọlọ́dẹ tí wọ́n sì dáná sun iléeṣẹ́ epo náà ní ìpínlẹ̀ Ondo. Ìyẹn ni mo rí kà láti inú ìwé ìròyìn Vanguard. Iléeṣẹ́ sogúndogójì kan tí wọ́n pera wọn ní aláàánú ará ìlú ni wọ́n ti lu àwọn oníbàárà wọn ní jìbìtì owó tí àwọn oníbàárà ọ̀hún sì fi ìgbé ta. Ìyẹn ni mo rí kà láti inú ìwé ìròyìn Punch. Arákùnrin Ìkúèbélò Tósìn tí ó sá kúrò ní àtìmọ́lé àwọn ọlọ́pàá ní ọwọ́ ikọ̀ àwọn ọlọ́pàá ti padà tẹ̀. Olùkọ́ kan tí ó jẹ́ pòfẹ́sọ̀ ní ìpínlẹ̀ Rivers ni wọ́n ti ní kí ó fi iṣẹ́ sílẹ̀ látàrí ẹ̀sùn fífipá bá akẹ́kọ̀ọ́bìnrin kan ṣe kò tọ́.
arákùnrin kan tí ó jẹ́ àáfàá ni wọ́n ti dájọ́ ẹ̀wọ̀n gbére fún pẹ̀lú ẹ̀sùn tí wọ́n fi kàn pé ó bá ọmọ ọdún 8 kan ṣe kò tọ́, èyí tí mo rí kà láti inú ìwé ìròyìn Punch. Ikọ̀ ọlọ́pàá ti ìpínlẹ̀ Enugu ni wọ́n ti gbé ìgbésẹ̀ lórí àwọn ará agbègbè tí ó dáná sun ènìyàn 7 látàrí ẹ̀sùn pé wọ́n bá arábìnrin kan ṣe kò tọ́ títí ó fi pàdánù ẹ̀mí rẹ̀, èyí tí mo rí kà láti inú ìwé ìròyìn Daily Post. Ilé ẹ̀kọ́ tí ó bẹ ní ìlú Èkó ní gómìnà ìpínlẹ̀ Èkó ni ó ti ní kí ó wà ní títìpa látàrí pé akẹ́kọ̀ọ́ kan pàdánù ẹ̀mí rẹ̀ nínú iléèwé náà. Ìyẹn ni mo rí kà láti inú ìwé ìròyìn Punch. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Abíọ́dún Ọmọlọ́lá Ọmọ́sọ̀míwá, ó ní ẹ̀kọ́ àtótónu keep it up baby girl. Ẹ ṣé gan-an ni o, ẹ ṣé gan-an ni. Bákan náà Dẹ́yẹmí Tósìn ó ní ẹ̀kú iṣẹ́ mà. Ibi la ó fi àdàgbé ètò rọ̀ sí fún ti ọ̀sán tòní lórí abala ìròyìn àsìkò. Ẹ tún pàdé wa lọ́la èyí tí ń ṣe ọjọ́rú ní àkókò kan náà aago 12 sí aago 12:30 ọ̀sán. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Primus Media City, Àfọ̀ndá bàbá àgbàlagbà tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Àfọ̀ndá Samuel. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn tí a jọ ṣètò tòní tó fi dùn tí gbọ́ngbọ́n fi kàn sí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ọlọ́wọ́ bọ́tì Tósìn Ọ̀dẹ́yẹmí tí gbogbo èèyàn mọ̀ sí Tòsáì. Títí dìgbà tá ó tún fi máa pàdé, mo fi yín lé ìṣọ́ àti ààbò Elédùà lọ́wọ́. Ire àti ayọ̀ la ó fi máa pàdé. Ẹ tún pàdé ìbí ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín Christiana Ìpàdéọlá gbogbo ọjọ́ Ajé, Ìṣẹ́gun àti Ọjọ́rú aago 12 sí aago 12:30. Ó dàbọ̀. We give you the right tunes, the right vibe, all in one in all. It is Primus, it sparkles the world. Primus Radio. Express, exhibit, explore. We give you the right tunes, the right vibe, all in one in all. It is Primus, it sparkles the world. Primus Radio. Sọ pé gègé, sọ pé gògò. Hey, of Lagos, Scanny, Sir, Kigi, run. Oh yeah, put your lighters up if you know say you go represent. Ah, wow, okay, you get the evidence.